báyìí ẹ jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ tàbí ìlànà fún àròkọ aláríyànjiyàn. Àwọn ìgbésẹ̀ tàbí ìlànà fún àròkọ aláríyànjiyàn. Àkọlé ni ìgbésẹ̀ àkọ́kọ́. Kí ni àkọlé àròkọ tí o fẹ́, aláríyànjiyàn tí o fẹ́ kọ? Bóyá ọmọbìnrin dára ju ọmọkùnrin lọ. Ilé-ìwé alákọ̀ọ́ni ó dára ju ilé-ìwé ẹ̀kọ́ ìjọba lọ. Ilé-ìwé aládàáni ó dára ju kíni? Ó dára ju ilé-ìwé ìjọba lọ. Èyí ni àkọlé tí ó ṣe kíni, tí ó kọ́kọ́ kọ. Lẹ́yìn èyí, ohun tí ó ṣe pàtàkì, tí ó ṣe kókó, lẹ́yìn tí ó bá ti èyí, ó nílò láti ṣe ìkíni. Ó nílò láti ṣe kíni? Ó nílò láti ṣe ìkíni. Ohun tí ó ṣe pàtàkì ni fún akẹ́kọ̀ọ́ ni láti ṣe ìkíni. Ṣùgbọ́n nígbà tí akẹ́kọ̀ọ́ bá fẹ́ kíni, ó nílò láti wo agbègbè tàbí àyíká tí ó bá wà. Irúfẹ́ èyí ni ó máa ń sọ ọ̀nà tí ìkíni rẹ̀ yóò gbà lọ. Fún àpẹẹrẹ, ó lè ní mo kí alága, mo kí ìgbìmọ̀ aṣèdájọ́, mo kí alábòójútó aago, mo kí gbogbo àwọn ènìyàn pàtàkì lọ́kùnrin àti lóbìnrin, mo kí àwọn ẹkẹgbẹ́ mi àti ẹlẹgbẹ́ mi gbogbo tí a jọ fẹ́ jọ ṣe àríyànjiyàn yìí, àti àwọn ẹkẹgbẹ́ mi àti àwọn ẹgbẹ́ mi gbogbo tí ó wà ní kíni, tí ó wà ní àwùjọ níbi bí yìí. Mo kí yín. Báyìí ni a ṣe ń ṣe kíni, ni a ṣe ń ṣe ìkíni. Lẹ́yìn tí o bá ti ṣe ìkíni, wàá bẹ̀rẹ̀ láti ṣe kíni, wàá bẹ̀rẹ̀ lọ sí láti ṣàlàyé nípa ìpín àfọ̀ tí ó dá lórí ìfáàrà. Níbí yìí ni akẹ́kọ̀ọ́ yóò ti sọ tàbí yóò ti ṣe àlàyé kókó àwọn ọ̀rọ̀ tí ó wà nínú àríyànjiyàn náà. Fún bí àpẹẹrẹ, tí a bá sọ pé kí a kọ àròkọ lórí ilé ẹ̀kọ́ àdáni sàn ju ilé ẹ̀kọ́ ìjọba lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún ìfáàrà, akẹ́kọ̀ọ́ ó lè kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa sísọ ohun tí ilé ẹ̀kọ́ jẹ́. Ilé ẹ̀kọ́ ni. Ilé ẹ̀kọ́ jẹ́ ibi tí a ti ń dánilẹ́kọ̀ọ́, níbi tí a ti ń kọ́ ní kíkọ́, níbi tí a ti ń kọ́ ní mímọ̀. Kí ni ilé ẹ̀kọ́? Lẹ́yìn èyí, ó wàá ṣàlàyé kí ni à ń pè ní ilé ẹ̀kọ́ àdáni. Ilé ẹ̀kọ́ àdáni ó jẹ́ ilé ẹ̀kọ́ tó jẹ́ pé ènìyàn kan tàbí ènìyàn méjì ni ó ní. Nígbà tí ilé ẹ̀kọ́ ìjọba ó jẹ́ ilé ẹ̀kọ́ tó jẹ́ pé àwọn ìjọba ló ní. Ìjọba ni ó máa ń ṣe kíni, ni ó máa ń fọwọ́ sí. Akẹ́kọ̀ọ́ yóò ṣe kíni, yóò ṣàlàyé àwọn kókó ọ̀rọ̀ tí ó wà nínú kókó tí a ti fún wọn. Lẹ́yìn èyí, akẹ́kọ̀ọ́ wa lè sọ̀rọ̀ ní ráńpẹ́ lórí ilé ẹ̀kọ́ àdáni àti ilé ẹ̀kọ́ ìjọba. Kí ó sọ̀rọ̀ ráńpẹ́ lórí kíni, lórí ilé ẹ̀kọ́ àdáni àti ilé ẹ̀kọ́ ìjọba. Ní abala ìfáàrà yìí, níbẹ̀ ni akẹ́kọ̀ọ́ ti máa ń ṣe wípé o kò fẹ́ fárí apá kan dá kan sí. Wàá sọ̀rọ̀ lórí ohun tí ilé ẹ̀kọ́ àdáni jẹ́, wàá sọ̀rọ̀ lórí ohun tí ilé ẹ̀kọ́ ìjọba jẹ́. Lẹ́yìn èyí, wàá bọ́ sínú kókó àríyànjiyàn gangan. Kókó àríyànjiyàn gangan. Níbí ni akẹ́kọ̀ọ́ yóò ti mú ìhà tí ó fẹ́ ṣègbè sí lẹ́yìn. Níbẹ̀ ni yóò ti máa sọ ìdí tí ìkan fi dára ju ìkan lọ. O lè sọ pé lótìtọ́ àti lódodo, ilé ẹ̀kọ́ ìjọba owó rẹ̀ kò gúnpá, kò sì gara lọ́pọ̀. Ó jẹ́ èyí tó rọrùn fúnni láti san. Àmọ́ ṣá, àwọn olùkọ́ tí ó gbámúṣé kò kì í sí níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba a máa gba àwọn olùkọ́ tí ó gbámúṣé sẹ́nu iṣẹ́, ṣùgbọ́n wọ́n máa ń wò ó gẹ́gẹ́ bí wípé iṣẹ́ ìjọba iṣẹ́ ìsinmi ni. Iṣẹ́ ìjọba àwa la ní, wọn kì í dára dé iṣẹ́, wọn kì í ṣe dáradára. Ìdí nìyí tó jẹ́ pé ilé ẹ̀kọ́ àdáni ó dára ju ilé ẹ̀kọ́ ìjọba lọ. Àti pẹ̀lú pé tí a bá wo ti àwọn ilé ẹ̀kọ́ àdáni
tàbí tí a bá wo ilé ẹ̀kọ́ ti ìjọba a rí pé ìgbàkúgbà ni àwọn ilé ẹ̀kọ́ yìí wọ́n lè dáṣẹ́ sílẹ̀ nígbà tí wọ́n bá ń fi ẹ̀hónú hàn tàbí nígbà tí ìjọba kò wá ṣe tí wọ́n fẹ́ fún wọn ṣùgbọ́n a rí pé ní ilé ẹ̀kọ́ àdáni kò kì í sírúfẹ́ ìdáṣẹ́sílẹ̀ tàbí ìfẹ̀hónú nítorí pé ní gbogbo ìgbà ni wọ́n máa ń ṣe kíni ni wọ́n máa ń tẹ́ àwọn òṣìṣẹ́ wọn lọ́rùn. a rí pé níbí ni ó ti máa sọ ìdí tí ó fi faramọ́ kókó kan tàbí ìhà kan nínú àròkọ rẹ̀. kókó àríyànjiyàn ní ìgbésẹ̀ kẹrin. ìgbésẹ̀ karùn-ún ó ní pé nígbà tí o bá ń ṣe ìgbésẹ̀ wọ̀nyí akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe àmúlò èdè tó gbámúṣé tó sì gbà ó bọ̀. àpẹẹrẹ èyí ni ẹwà èdè, àwítúnwí, òwe, àkànlò èdè, ìfọ̀rọ̀dárà, ìfúnpẹ̀nìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ṣùgbọ́n àmúlò rẹ̀ yìí gbọ́dọ̀ bá kókó àròkọ àríyànjiyàn náà mu dáadáa. o lè sọ pé a ò gbọ́dọ̀ fi fáìlì pe fàlí. ìlà àti lálà wọ́n yàtọ̀ síra wọn. lótìtọ́ àti lódodo ilé ẹ̀kọ́ àdáni ó dára ó sì wuyì ṣùgbọ́n kò tó kíni kò tó ti ilé ìwé ìjọba. ẹ ó rí i pé a ti ṣe ìfọ̀rọ̀dárà, ìfọ̀npẹ̀nìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú rẹ̀. ìgbésẹ̀ kẹfà wá ni pé ìkádìí. akẹ́kọ̀ọ́ níbi yìí ni akẹ́kọ̀ọ́ yóò ti kádìí ẹ̀kọ́ rẹ̀ nílẹ̀ nípa sísọ wípé mo nírètí mo sì nígbàgbọ́ wípé mo ti tan ìmọ́lẹ̀ sí òkùnkùn tí ó wà nínú kókó àròkọ yìí. mo sì gbàgbọ́ wípé ẹ̀yin náà ní ìgbàgbọ́ pẹ̀lú mi wípé ilé ẹ̀kọ́ àdáni ó dára ju ilé ẹ̀kọ́ ìjọba lọ. ẹ ṣé púpọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. ṣókí ni kò jù bẹ́ẹ̀ lọ. báyìí ni a ṣe ń kọ àròkọ aláríyànjiyàn. mo nígbàgbọ́ wípé èyí ó yé wa dáradára. ẹ jẹ́ ká wo àpẹẹrẹ orí ọ̀rọ̀ fún àròkọ aláríyànjiyàn gẹ́gẹ́ bí ó ti jáde nínú ìdánwò àṣejáde ti WAEC àti NECO ní ọdún 2003. a béèrè wípé kí wọ́n kọ àròkọ lórí kókó ọ̀rọ̀ tí ó sọ wípé ilé ẹ̀kọ́ àdáni sàn ju ilé ẹ̀kọ́ ìjọba lọ. ní ọdún 2005 wọ́n tún ní pé kí wọ́n kọ àròkọ lórí iṣẹ́ àdáni lówó lórí ju iṣẹ́ ìjọba lọ. ní ọdún 2011 wọ́n ní kí wọ́n kọ àròkọ aláríyànjiyàn lórí omi wúlò ju iná mọ̀nàmọ́ná lọ. ní ọdún 2001 wọ́n ní pé kí wọ́n kọ àròkọ aláríyànjiyàn lórí àròkọ wípé owó ni a fi ń ṣe ayé. ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? ní ọdún 2013 wọ́n ní kí wọ́n kọ àròkọ lórí ẹ̀sìn ti dowó lórílẹ̀‐èdè yìí. ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe kíni kí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí kí wọ́n ṣe àgbéyẹ̀wò nínú ìdánwò náà ni èyí. mo ní ìgbàgbọ́ wípé pẹ̀lú ẹ̀kọ́ tí mo ti kọ́ àti àlàyé tí mo ti ṣe lórí èyí ẹ ti ní ẹ̀kọ́ tí ó gbámúṣé lórí bí a ṣe ń kọ àròkọ aláríyànjiyàn nínú èdè Yorùbá. ẹ ṣé gan ni, mo dúpẹ́. ẹ lè ṣe àgbéyẹ̀wò tàbí kíkọ àròkọ lórí ohun tí mo ti ṣe àlàyé yìí. tí ẹ bá ní ìbéèrè kankan ẹ tẹ̀ sí comment section, wọ́n sì dá yín lóhùn lọ́gán. ẹ ṣé gan ni, ó dìbà, ó dàbọ̀.